ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní máa wò mí èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́olúwa èní ní Sunday 24 of March 2020 mo ní máàṣì ànírógùn padà sẹ́yìn ayọ̀ ló pọ̀ èní ní 24 of May 2026 lágbára náà àkókò ní padà sẹ́yìn mo fẹ́ lè sọ pé inú mi dùn ẹ rí pé lẹ́ni mo ti ṣe prógrámù yìí kì í ṣe store ni mo ti ṣe ilé ni mo ti ṣe prógrámù yìí ẹ wá bá mi gbọ́wọ́lé share button ẹ bá mi share ìròyìn ayọ̀ ní agbára Ọlọ́run ayọ̀ náà dẹ̀ ló máa jẹ́ fún wa délẹ̀délẹ̀ tán ìròyìn ayọ̀ ìròyìn ìdùnnú lélẹ́yìí ìròyìn ayọ̀ kí gbogbo abiyamọ ayé gbogbo ẹ̀yẹ ẹni bí ènìyàn bí èèyàn ẹ jẹ́ ká túbọ̀ wá kún fún àdúrà wípé aláṣepé lọ́lọ́run wa kó bá wa ṣe láṣepé délẹ̀délẹ̀ ká bọ́ nínú wọn bẹ́ni lórí wọ́n kidnap àwọn èèyàn wọ́n gbé àwọn èèyàn yìí kí Ọlọ́run o kó jẹ́ ká bọ́ ní àbọ̀délẹ̀ ṣé ti gbọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí ọkọ̀ òfurufú jagunjagun 3 ló ti láǹdì sílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí tí kò sí àní níbẹ̀ kò sí lọ kábọ̀ níbẹ̀ àní gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nílùú Nàìjíríà ó máa ké fún ẹ̀san gbogbo ẹ̀mí tó ti sọnù ní Nàìjíríà yẹn wọ́n máa rí ìdájọ́ gbogbo àwọn tó fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò wọ́n máa ṣe kíni wọ́n máa sunkún ẹjọ́ 1 minute mi like bí kámẹ́rà mi ṣe ẹ má bínú mo ń try láti sẹ́ẹ̀tì kámẹ́rà mi rí bí áǹgì fóun yẹn sí ṣé ẹ gbọ́ mi gbogbo ẹ̀mí tó sọnù sẹ́ẹ̀ gbogbo wọn pátápátá báyìí ni wọ́n máa rí justice lọ́wọ́lọ́wọ́ báyìí sí ọkọ̀ jagunjagun ńláńlá 3 pẹ̀lú àwọn irinṣẹ́ tí mo máa play video tẹ́ máa rí o no be for mouth ẹ bá mi máa share o àwọn kìrìsìtẹ́nì kó tètè wọlé àdúrà mùsùlùmí kó tètè gbé kúránì wọn àwọn bàbá wa oníṣẹ̀ṣe torí ìṣẹ̀ṣe la gbà káwọn náà ṣe kíni kí wọ́n tètè bá wa bẹ̀rẹ̀ títí wọn náà bí wọ́n bá ṣe máa bá wa ṣe káwọn náà tètè bẹ̀rẹ̀ bọ́ bá ṣe máa gbẹ́ bọ́ bá ṣe máa gbé tutù gbogbo àwọn tí wọ́n wá láti wá jà fún wa yìí àjàyè ni kí wọ́n jà ká bọ́ lóko ẹrú ká bọ́ nínú ogun pàyọ̀pàyọ̀ kí Nàìjíríà fọ́ kùtùkùtù kó túká pìtìpìtì kó ní kálukú máa lọ nílùú ẹ̀ kí Ọlọ́run ìgbéníjà kó gbé ìjà wa gbogbo ibi tí àwọn gómìn fi ojú sí kí Ọlọ́run kó ṣe kíni kó gba ọ̀nà ibòmíì yọ kójú kó ti àwọn Mr. Gumi apààyàn àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá ọkọ̀ òfurufú jagunjagun níláńlá 3 ló ti balẹ̀ bíbà sílùú Nàìjíríà kò wá balẹ̀ síbì kan o ohun tó lè mú newspaper Nàìjíríà gan gbé tí wọ́n fi lè release fídíò ó yẹ kí wọ́n gbọ́dọ̀ fi ṣeré inú mi dùn kọ́ bá wa lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ àwọn sẹ́nítọ̀ gan ti faraya nínú áùsì wípé sẹ́ àwọn ò gbàṣẹ́ ó bẹ́tà káwọn shut down house kí wọ́n wá bọ́ ṣe máa gbà àwọn ọmọ ọlọ́mọ síta mo rò bóun ló jẹ́ kí bàbá Jàgàbá tí wọ́n ní k'Amẹ́ríkà má wà mọ́ ló jẹ́ kó juwọ́ sílẹ̀ kó yá gbogbo ibi tí ìrànlọ́wọ́ bá ti fẹ́ wá ẹ máa bọ̀ wá o bàbá Jàgàbá tí president Burkina Faso pè tí bàbá decline call tó ní everything is under control bàbá náà ti juwọ́ lẹ̀ o ọlọ́lọ́ ní àwọn olè wọn lórí ká pariwo dáadáa ká sọ fún wọn pé sẹ́ẹ̀ ànígbà ara ohun tá a máa sọ nìyẹn ẹnu èèyàn lèèyàn fi kọ méje ẹ bá mi ṣí ẹṣọ yìí kẹ wá wo fídíò kẹ wá fi etí yín báyìí kẹ wá fi gbọ́ direct from the reliable source no àní kẹ wá wo ọkọ̀ òfurufú 3 yẹn ìkọláǹdì sí bọ́ọ̀lù gbogbo ẹ̀ lẹ́ máa rí pẹ̀lú gbogbo àwọn drone àwọn nǹkan ìjà ńláńláńlá tí wọ́n kó wọlé tí Boko Haram bá láwọn ní wèrè wọ́n á mọ̀ pé wèrè pass wèrè ẹ gbọ́ mi ẹ máa bá mi share ìròyìn ayọ̀ yìí tí Boko Haram bá láwọn ní wèrè wọ́n á mọ̀ pé wèrè pass wèrè èyí tó máa ṣe lélẹ̀ tí Nàìjíríà máa fi túká tó máa fi pín ẹ gbọ́ èyí tí Boko Haram ra wọlé òun ló máa pín Nàìjíríà yẹn ìlú burúkú yẹn ó máa pín whether they like it or not ìlú yẹn máa pín ó máa fọ́ túkàtúkà nísìn báyìí sìn
ìkọ́nù àwọn ọkọ̀ òfurufú yẹn ọkọ̀ kéékèèké kan ọkọ̀ ogun ní o tó dẹ̀ kó àwọn ọkọ̀ ogun tó kó àwọn dúróòmù ńláńláńlá àwọn weapons gidi tó kó wọlé wá ìkọ́ láǹdì sí bọ́ọ̀lù ká ní wọn sọ síta ni èmi náà ò ní sọ débi tá a máa ní àbádẹ tí máa sọ o débi tí Boko Haram máa mọ ibi táwọn máa ságbà débi tí wọn máa mọ nǹkan tó ń bọ̀ eléyìí ti kọjá ní nǹkan tí kọ́mádé sọ síta káwọn pípù yẹn má lè ṣe wà láìtàlá eléyìí ti kọjá bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tó bá ṣì mọ́ nínú Nàìjíríà nìkan lọ́mọ ní ẹ máa fọwọ́ bọ kinní kan ẹ má sọ pílánì yín síta ẹ má sọ múfù yín síta eléyìí ti kọjá ẹ má sọ pílánì yín síta ẹ má sọ múfù yín síta gbogbo àwọn ibi tó kó òfurufú mẹ́tẹ̀ẹ̀ta tó láǹdì sí ni màá play fún yín báyìí tẹ máa fi ojú yín rí tẹ máa fi etí yín gbọ́ kódà gbogbo bó ṣe ń láǹdì báyìí bó ṣe ń kó àwọn nǹkan ìjà sílẹ̀ kí Boko Haram lè mọ̀ pé ló bí ṣeréṣeré kí kidnapper lè mọ̀ wípé àwọn ti ṣìṣe gbogbo ẹ̀ ni wọ́n ti kó sílẹ̀ ni wọ́n ṣe fídíò ẹ̀ ẹ̀yin màmá mi ẹ̀yin bàbá mi tí n bá sọ fún yín wípé mi ò gbọ́ wípé wọ́n lọ kó àwọn another 36 ní Kaduna nílùú church ẹ̀yin tẹ́ ń wò mí ṣe ti gbọ́ yẹn ẹ jẹ́ tún sáré ṣe lè fún yín ẹ jẹ́ tún sáré ṣe kíni kí n tún sáré sọ fún yín kí n tó wá play video fún yín kẹ́ tó wá wò yẹn àwọn 36 people tí bá sọ fún yín pé kì í ṣe gbogbo nǹkan tó ń lọ nínú Nàìjíríà yẹn làwọn èèyàn mọ̀ aburú dẹ̀ ń pe aburú wọn ṣẹ́ ìṣẹ̀lẹ̀ bí ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn all the time ní gbogbo ìgbà ìṣẹ̀lẹ̀ ibi ṣẹlẹ̀ ní Nàìjíríà ní gbogbo ìgbà tí ẹnu ò gbà ròyìn ẹ̀ wọ́n dìmáàdì fún 1 billion pẹ̀lú ọ̀kadà 37 ní Boko Haram dìmáàdì fún that is to say mo ṣe program kan ní few days ago mo lẹ́yìn èèyàn àwọn kí ló ti ń pè àwọn èèyàn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram yìí tí wọ́n bá calculate ẹ má bínú o tí wọ́n bá calculate dáadáa wọ́n máa lé ní thousands láwọn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram táwọn Boko Haram kó tí wọ́n bá ka iye nọ́mbà wọn wàhálà wọ́n fẹ́ wọ 5,000 people tó wà lọ́dọ̀ àwọn Boko Haram àwọn 400 kan wọ́n tí ì wọ́n gbà jáde àwọn 280 people wọ́n tí ì wọ́n gbà jáde ibo ni Boko Haram tọ́jú gbogbo wọn sí nínú Nàìjíríà àwọn ọmọ school àtàwọn teacher 47 wọ́n tí ì wọ́n gbà àwọn tí church ní Kano tó lọ kó ní church ní Kano àwọn 35 mo gbọ́ yẹ báyìí mo gbọ́ báyìí mo tún lanú lẹ̀ ni pé kí ló ṣẹlẹ̀ ṣé pé àwọn nǹkan tó tó yé ìṣẹ̀lẹ̀ ṣẹ́yẹ gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ Nàìjíríà kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan ọlá wípé àwọn ọmọ Yorùbá àwa ní voice a ní voice dáadáa ara máa ń ta wá gan òun ló fi jẹ́ pé títí ilẹ̀ wa lórí jù gbọ́ mi ló fi jẹ́ wípé títí ilẹ̀ wa òun lórí jù wọ́n kó wọn ní Kano wọ́n kó wọn ní Borno wọ́n kó wọn káàkiri nínú Nàìjíríà yẹn bọ́dẹ̀ ṣe ń kó wọn ni wọ́n pa àwọn tó máa pa wọ́n gba ransom lórí àwọn tó máa gba ransom wọ́n camp àwọn tó máa camp nísìn àwọn tó kó ní church ní Kano yẹn àwọn 35 people wọ́n dẹ̀ demand fún 1 billion èèyàn mélòó ló gbọ́ yẹn èèyàn mélòó ló mọ̀ pé irú yẹn tún ṣẹlẹ̀ wọ́n demand fún 1 billion wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ láàrin àná Saturday ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ mo mọ̀ pé Sunday lẹ máa wo programu yìí ẹ̀yin ti Naija Sunday lẹ máa wò Saturday alẹ́ Saturday later wa Saturday ni mo fi ṣe fídíò yìí màá release ẹ̀ ní time wa ò papọ̀ kàṣà sọ pé màá release ẹ̀ Sunday ṣá so alẹ́ èní tí mo ṣe fídíò which is Saturday 23rd ẹ jẹ́ kí n fi date and time wọ̀nyí kẹ́ lè mọ̀ pé ṣe rí báyìí ṣe ti rí ẹ ti rí date kẹ́ lè mọ̀ pé Saturday ni mo ṣe program yìí ṣe ti rí òun nìyí ẹ ti mọ̀ pé Lady K yìí ó máa come with evidence ni kò ní báyìí wọ́n parọ́ láíláí òun nìyí tẹ́ bá rí báyìí Saturday tí mo ṣe program yìí làwọn Boko Haram ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tó fẹ́ gbàdúrà àwọn people yẹn
ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tí àwọn fẹ́ gbà wípé àwọn fẹ́ gba 1 billion láti ìgbà tó ti lọ kó àwọn people yẹn ní church ní Kaduna tó dẹ̀ wá wọn àwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wípé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37. àwọn ọmọ wa tó kó àti ìmọye tó fẹ́ gbà ìjọba ti pariwo síta wípé ó yá ẹ pè ẹ sọ iye tẹ́ bá fẹ́ gbà nítorí ìjọba Nàìjíríà kò tí mọ location ibi tó kó àwọn ọmọ yẹn sí. ṣé ẹ fẹ́ gbọ́ mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọn ò tí ì rí òkú tíṣà gbà. gbogbo tó ní kálukú ṣe prógrámù tó ló ń gbé fídíò òkú àwọn ẹni ẹlẹ́ni tó fi sọ wípé àwọn ti sin tíṣà wọ́n ti ṣe èmi Lady Kehìfẹ́ Olúwa mo sọ fún yín pé wọn ò tí ì sin tíṣà. mo ní fídíò tí àbúrò tíṣà ṣẹ̀ṣẹ̀ ṣe mo ní lọ́wọ́ tí wọ́n dẹ̀ sọ fún àbúrò tíṣà pé but ààyè lórí social media wípé wọ́n ti sin ẹ̀gbọ́n yín wọ́n ní níbo àwọn ò tiẹ̀ tí ì rí òkú wọ́n ní ìjọba ò dẹ̀ ránṣẹ́ sí àwọn àbúrò tó tẹ̀lé tíṣà gangan kẹ́lẹ̀ mọ́bi tó wọ́ọ̀sì sí. àbúrò tó tẹ̀lé tíṣà ó ní àwọn ò tiẹ̀ rí traces àwọn ò receive message kankan láti ọ̀dọ̀ ìjọba. ṣebí mo ṣe program tí mo gbé fídíò ìyàwó tíṣà wá ẹ̀yin tẹ́ bá tí wọ́n wà lórí YouTube tẹ́ tí wò mí ẹ lọ wò tí mo kọ ìyàwó tíṣà ti sọ̀rọ̀ ó bẹ̀bẹ̀ tí wọ́n mọ̀ yẹn bẹ̀bẹ̀ pé kó jọ̀ọ́ kó jẹ́ kọ́kọ́ òun lójú orí. bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sọ wípé tíṣà yẹn ò bímọ àbúrò ọmọ yìí ọmọ bàbá ẹ̀ ẹni tó bí lé tíṣà gangan ó ti sọ̀rọ̀ báyìí sìn ó ní tíṣà bímọ 2 18 years rẹ tó ṣe wedding. àwọn ò tí ì rí òkú ẹ̀ ìjọba ò dẹ̀ ránṣẹ́ kankan sí àwọn so àwọn ń bẹ gbogbo ènìyàn kọ́ máa gbé fake news wípé àwọn ti sòkó ẹ̀gbọ́n àwọn wọn làwọn ò tí ì rí òkú ẹ̀ àwọn ò dẹ̀ gba mẹ́sẹ̀gì kankan látọ̀dọ̀ ìjọba ò yọjú sí àwọn. ṣẹ́tìrí Nàìjíríà that is to say àti ìmọ̀ye tí Boko Haram fẹ́ demand fún àwọn ọmọ tó kó. àwọn ti Kaduna ló ṣẹ̀ṣẹ̀ wá sọ iye táwọn fẹ́ gbà pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37 káwọn lè release èèyàn 35. now àwọn tó máa gbà wá tó lóun wá dé fún wọn ṣe wọ́n ti wá balẹ̀ bìbà sílùú Nàìjíríà báyìí sí pẹ̀lú ọkọ̀ ogun ńláńlá 3 wọ́n gbé kan sí Borno ẹ̀jẹ̀ wá fetí ara yín gbọ́ kẹ́dẹ̀ máa wo fídíò bó ṣe ń land ibi tó kó wọn sí. Deployed 3 military aircraft into Nigeria between Thursday and Friday, and the 3 of them landed in 3 different locations. One landed in Borno. This particular one came in with heavy material, drones, and all kinds of military weapons and ammunition in Borno Air Base, while one landed in Kaduna Military Depot. That this particular one is said to have been coming from Ghana, and it came with military troops. Listen to the full reports of what has happened between this Thursday and Friday. The US is now putting action into their work. United States military aircraft have landed in Maiduguri, the capital of Borno State, marking the beginning of a major deployment of American troops to Nigeria to assist in the fight against terrorism. A military plane touched down at the airbase in Maiduguri on Thursday night, followed by additional aircraft on Friday carrying equipment, ammunition, and personnel. By Friday evening, 3 American planes were spotted at the base with equipment being offloaded under the supervision of U.S. military personnel. This represents the first wave of approximately 200 American intelligence analysts, advisors, and trainers who will be working alongside Nigerian forces in targeted counter-terrorism operations. The deployment has been confirmed by both Nigerian and American officials, with Major General Samaila Uba, spokesman for Nigeria's defense headquarters, stating that the United States is providing troops to assist in training and technical support. The initial group of roughly 100 troops will steadily arrive over the weekend, with additional aircraft carrying more personnel and equipment expected to land in the coming weeks. These flights are just the beginning of what will be a continuous stream of military transport planes landing at 3 main locations across Nigeria, according to a U.S. Defense Department official who spoke on condition of anonymity. The American troops are not coming for combat roles, but rather to provide specialized expertise that the Nigerian military currently lacks. Their mission includes capacity building, professional military education, intelligence sharing, logistics support, and strategic dialogue aimed at addressing terrorism and transnational threats. Because these troops are landing in remote locations with limited infrastructure,
much of their early work will involve setting up secure communications, establishing base infrastructure, and ensuring operational security in collaboration with their Nigerian counterparts. The deployment will supplement a small team of American advisors who have already been on the ground in Nigeria for some time. This unprecedented military cooperation between Nigeria and the United States follows months of escalating pressure from President Donald Trump, who has been sharply critical of the Nigerian government for what he describes as its failure to protect Christians from deadly attacks by Islamist militants and armed militias. In late December, President Trump ordered a surprise missile strike in Nigeria on Christmas Day, targeting what he called terrorist camps in Sokoto State. The strikes were symbolic, with Trump later acknowledging that he deliberately timed the operation to deliver what he called a Christmas present to the insurgents. He had previously threatened to go into Nigeria with military force if the violence against Christians did not stop, describing it as an existential threat to Christianity. If you are finding this report informative and want to understand how international military cooperation works and what it means for Nigeria's security, please hit that like button and subscribe to this channel so you never miss critical updates on developments that affect our country. However, the Nigerian government has rejected President Trump's characterization of the violence as a Christian genocide. Nigerian officials maintain that terrorist groups, including Boko Haram and ISIS West Africa, have made no distinction between Christians and Muslims in their attacks, with extremists killing thousands of people at churches, mosques, and villages without discrimination. Beyond religious sectarianism, Nigerian authorities emphasize that much of the violence also stems from long-standing disputes over land and water resources between farming and herding communities, particularly in the Middle Belt region, where climate change and population growth have intensified competition for scarce resources. Moving forward, the combined US and Nigerian forces will build joint mission planning capabilities, relying on intelligence gathered from both Nigerian and American sources. This includes data from US surveillance flights that have been operating from a base in neighboring Ghana since late last year. The surveillance operations provide real-time information about terrorist movements, hideouts, and planned attacks, which will be crucial in targeting high-value individuals and disrupting terrorist networks. The Americans bring advanced drone technology, precision air capabilities, and sophisticated intelligence gathering tools that Nigeria does not currently possess in sufficient quantities. While General Uba declined to say exactly how long the American troops would be deployed in Nigeria, Pentagon officials have suggested that this specific mission is temporary and focused on supporting a particular set of operations. The flow of forces is scheduled to last for a couple of months, though officials have indicated that successful joint operations could lead to further deployments in the future. This represents a significant shift in US military engagement in West Africa, particularly after America was forced to abandon its bases in neighboring Niger following a military coup in that country in 2024. Security and defense experts have weighed in on the deployment, describing it as technical support rather than a combat mission. Retired Army Intelligence Corps officer Chris Andrew explained that the Americans are bringing specialized expertise, particularly in drone operations and precision air capabilities, not frontline fighters. The focus is on training Nigerian personnel to use advanced equipment, improving intelligence gathering and analysis, and helping the military develop more effective strategies for combating terrorism. This approach is meant to build Nigeria's long-term capacity to handle its security challenges independently rather than creating dependence on foreign troops. General Dagvin Anderson, commander of US Africa Command, emphasized that this mission is focused on partnership and mutual respect for Nigeria's sovereignty. All engagements will be conducted in accordance with existing bilateral frameworks, with Nigerian forces remaining fully in charge of all operations and decision-making on the ground. The goal is to protect innocent lives and disrupt violent extremist organizations wherever they operate, while respecting the territorial integrity and independence of partner nations. The arrival of US troops in Maiduguri carries symbolic significance, as the city has been the epicenter of the Boko Haram insurgency for a decade. Maiduguri has endured countless suicide bombings, attacks, and displacement of millions of people, making it a fitting location for international efforts to combat terrorism. The presence of American forces sends a message to terrorist groups that they now face not just the Nigerian military, but also the technological and intelligence capabilities of the United States military. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ìgbésẹ̀ tó ń gbé nìyẹn báyìí o. Ẹ rí pé kì í ṣèròyìn ẹlẹ́jẹ̀. Ẹ rí pé lè yóò ṣèròyìn ẹlẹ́jẹ̀ because wọ́n ti brainwash wa nínú Nàìjíríà. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà sọ ọ̀tá wa sínú ìgbèkùn nínú Nàìjíríà. Bí ká rí òtítọ́ ká dẹ̀ máa pè nírọ́. Ká máa fetí wa gbọ́rọ̀ báyìí ká dẹ̀ ní kò sí nǹkan kan tó sọ̀rọ̀. Afẹ́fẹ́ lásán ló ń fẹ́.
ní ibi tí wọ́n bá wa dé lórílẹ̀-èdè Nàìjíríà yẹn now níbi tó wá lọ ìsìn àwọn Boko Haram òjò ni wọ́n tí wọn ò láwọn ò ní wọlé kí ló nílé wa fẹ́ ṣe báwo làwa náà ṣe máa jẹ́ kó yé wọn wípé àwa náà ò ní gbà fún wọn ibi tí gbogbo ẹ̀ wọ́n ń gbà lọ yìí ibo lamọ̀ tó máa yọrí sí ibo lamọ̀ tó máa yọrí sí ọmọ Yorùbá tàtà ẹjẹ́ abira wa léèrè ẹjẹ́ abára wa sọ ètò ìjọ òkodoro ọ̀rọ̀ ibo lamọ̀ tó máa yọrí sí níbi tó ń lọ yìí ẹ wo àwọn nǹkan tó pera wọn ní kinní kan tó láwọn reject pé kí Sunday Igboho kó jáde láti protect ilẹ̀ Yorùbá kì í ṣe àwọn ọmọ Yorùbá ló sọ ọ́ láwọn woman rights freedom fighter kinní kan wọ́n reject ẹ̀ it has shows pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ẹgbẹ́ yẹn wọ́n ṣiṣẹ́ fún Boko Haram because tí ẹ bá ṣiṣẹ́ fún Boko Haram èèyàn kò ní dìde wípé òun fẹ́ gbà wá pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ẹjọ́ ibo làwọn church ti fẹ́ rí 1 billion àti ọ̀kadà 37 tó fẹ́ lọ fi gba àwọn èèyàn sílẹ̀ àwọn ọmọ tí wọ́n kó ṣé mo yẹ ọjọ́ tó ti dà báyìí tí àwọn ọmọ yẹn ti fi wà nínú igbó ipò wo làwọn ọmọ kéékèèké yẹn máa wà kò wá ṣàwọn nìkan o àwọn tó ti kó before wọn kọ́ àwọn tí àwọn people ti kó before wọn kọ́ àwọn 400 tó ti kó ipò wo la mọ̀ táwọn yẹn wà mọ́ báyìí sí ṣé Boko Haram ní oúnjẹ tó fẹ́ fún àwọn people yẹn jẹ tí wọ́n máa wà okay wípé òkè kọ́ tiẹ̀ máa jẹ oúnjẹ pé gbà manage ẹ̀ ṣé Boko Haram máa fún wọn àbí oúnjẹ gbà kan fi nǹkan sínú kí àwọn ọdún ẹlẹ́mọ̀ wípé yes ó ṣe ó sì fi nǹkan síkùn ṣé Boko Haram máa fún wọn ìdí nì tó fi jẹ́ wípé gbogbo wa la níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ìrìn àjò yìí ní ìkórè Saturday yìí gbogbo wa pátápátá a ní iṣẹ́ tó pọ̀ tá fẹ́ ṣe k'Ẹlẹ́dùmarè kó ràn wá lọ́wọ́ bí àwọn ilé ṣe kóra wọn wọlé yìí káwọn orílẹ̀-èdè mìíràn tún gbórí wọlé gbogbo èyí tẹ́ ẹ bá wa ń share video tẹ́ ẹ bá wa send mail tẹ́ ẹ bá wa send àwọn letters lọ sí diaspora láti lè fi call fún international help please ẹ jọ̀ọ́ ẹ continue ẹ má ti dáwọ́ ẹ̀ dúró ẹ má ti dáwọ́ ẹ̀ dúró ojú òní tìyìn àṣejèrè ní gbogbo wa máa ṣe ọmọ Yorùbá ẹ má sùn ẹ jẹ́ ká mọ mẹni tá à ń ṣe ojú òní tiwa ẹ bá mi share ètò yìí opinion titi yín ẹ kọ sí comment section bóde jádùúrà náà lẹ fẹ́ gbà fún ilẹ̀ Yorùbá ẹ kọ sí comment section ẹ má wá gbàgbé tó ṣe pàpàǹbarì ẹ bá mi like ètò yìí ó ṣe pàtàkì ó ṣe kókó ojú òní tìyìn ẹ rí pẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mò ń wá léraléra nítorí pé kí ni wọ́n ní tá a bá dojú iṣẹ́ ṣíṣe là ń ṣe wọ́n ní tí a bá dé ojú iṣẹ́ ṣíṣe là ń ṣe ojú iṣẹ́ la wà báyìí sìn láti lè máa jẹ́ kí gbogbo nǹkan tó lọ kó máa tó àwọn èèyàn wa létí kó máa mọ̀ mo ń sọ fún yín pé bí mo ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mi ò lè má sí online ní ojúmọ́ mi ò mọ̀ pé wọ́n kó àwọn kan ní church mi ò mọ̀ tí ó bá ṣègbà tí wọ́n release iye tí wọ́n fẹ́ gbà pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37 mo lanúlẹ̀ ní ẹ̀lẹ́ mọ́ bí mo ṣe pariwo nígbà tó ju kíní yẹn sí mi mo ní so wọ́n lọ kó àwọn kan ní Kaduna ní church kódà wọ́n tún ya fọ́tò church yẹn sí gbàgàdà wọ́n tún ya fọ́tò church yẹn gbàgàdà ni wọ́n yà kẹ́ máa wáyé lóde mi ò mọ̀ òun tó lè mú èmi gan tí mi ò mọ̀ so many things tó lọ àwọn kan wà tí wọn ò tiẹ̀ gbọ́ rárá àwọn kan wà ní Nàìjíríà yẹn wọn ò gbọ́ anything ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe tó kí jẹ́ kó rí níná àwọn táwa ní diaspora látún pe attention wọn tó wà nílé ẹlòmíà ní ẹ̀yin tẹ́ wà ní òyìnbó èyí mọ̀ máa tètè mọ ohun tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà kí àwọn ọmọ kọkọ báwo ló ṣe fẹ́ mọ̀ kò sí náà èyí tó bá tún níná tó bá ṣe dátà tó ṣe íńtánẹ́ẹ̀tì kò ní rí íńtánẹ́ẹ̀tì lò íńtánẹ́ẹ̀tì á máa pòyì ní bí iṣẹ́ àbábà á máa pòyì bí iṣẹ́ àbábà ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ọmọ Yorùbá ojú òní tì wá o ẹ bá mi fún ètò yìí
ẹ bá mi fọ́ sí ìgboro ayé. Ẹ má wá gbàgbé ní Lady K African Store. Ẹ má torí pé mo ṣe program nílé àgbà mo ti ṣe ṣọ́ọ̀bù bí o ti ṣe program nílé but eléyìí tí bá ní kí n jẹ́ kó dàárọ̀ tí bá dé ṣọ́ọ̀bù kí n tó ṣe mo máa tún ní program mi tí mo fẹ́ ṣe because àsìkò yìí back to back ìná gbọ́dọ̀ máa update àwọn èèyàn wa kọ́ máa mọ bó ṣe ń lọ. Kójó ọ̀gànjọ́ òun ni mo bá tají tí mo fẹ́ ṣe prayer mi tí mo lọ sí online tí mo rí information kan tí mo tún lè fi wá create awareness fún àwọn ọmọ Yorùbá tí a ò ní bá wọn kú sínú ilà yìí lo Nàìjíríà wàláì máa dìde máa ṣe kí á ní máa dìde lórí bẹ́ẹ̀dì tí máa wá ṣe tí ò pẹ́ kò sí kan tó fi ń ṣèyàn. So ẹ bá mi share ẹ máa tọ́ pé mo ṣe program lé kẹ́ máa patronize mi ẹ̀yin mọ́mì mi ẹ̀yin tẹ́ fẹ́ glow tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta. Ẹ mọ̀ pé ẹlòmíì tó bá tọ́nà yẹyẹyẹ lójú ẹ̀ máa ṣe rí iná bọ́ọ̀bù kékeré kan ni mo tàn níbi tí mo ti ń ṣe program yìí. Iná bọ́ọ̀bù kékeré David Maria iná ló jẹ́ kó rí bẹ́ẹ̀ kíníkan gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kó glow kí skin yín kó jáde dáadáa tẹ́ fẹ́ mọ́ látòkè délẹ̀ kẹ́ bọ́ra lẹ̀ báyìí kó rí dádì tẹ́lẹ̀ pé yéé ọmọ ló dùn báyìí ọmọ ló da tó yìí. Mo ní cream tẹ́ máa lò mo lọ́ṣẹ tẹ́ máa lò mo láwọn kan tó da tẹ́ lè fi ṣe kí ni tẹ́ lè fi tún skin yín ṣe àti face yín gbogbo ẹ̀yin tí face yín bá bọ̀ even ẹ̀yin tẹ́ bá fẹ́ cream èèyàn pupa mo ní cream tí kì í ṣe tèèyàn pupa gbogbo wa ò lè tóònù àwa kọ́kọ́ lè máa glow so gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow tẹ́ kò fẹ́ máa glow tẹ́ fẹ́ maintain skin yín mo ní cream tẹ́ lè lò láti fi maintain skin yín cream wà tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá jẹ́ chocolate kí chocolate yẹn kó máa dán gbìngbìngbìn bí nǹkan aláboyún mo ní cream tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ black mo ní cream tèèyàn dúdú náà tí dúdú yẹn kàn máa dán tí ò ní ṣì tó máa dùn wò mo ní cream tẹ́yin náà lè lò àti ọṣẹ àti face soap fún yín. Ẹ kàn sí mi ojú òní tiwa. Bákan náà gbogbo lówó ní Lady K African Store gbogbo lówó store bẹ́ẹ̀ fẹ́ ra oúnjẹ ilé wa ó wà ńbẹ̀. Tẹ́ bá fẹ́ wá sí store mi ẹ feel free ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá dé mọ̀ pọ́nà yín jí ẹ lè wá ẹ pè mí online má bá yín send ọjà. Gbogbo ẹ̀yin tẹ́ patronize fún Iléyá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ patronize náà Ọlọ́run ọba olùbùkún á bá mi bùkún fún yín ẹ máa rí tajé ṣe ẹ máa rówó lò ẹ máa rówó lò tẹ́ máa fi lè wá patronize mi tẹ́yin náà dẹ̀ tún fi rí ṣe ilé ayé yín ẹ máa rówó. Now àwọn òkú èlò àdúrà lọ́lọ́kọ̀ òjọ̀kan àdúrà ló ń gba agbára kan ọdún yìí ti ń lọ o. Tó bá ní wọ́n ti ṣe achievement 1990 àmàlíà ọdún yóò tí ì parí ṣe bóyá ìṣẹ̀fẹ́ dá sí méjì ni níbi táwọn kan ti jí gíráàpù ire. Ẹ mọ̀ pé àwọn ire kan wà nọ́mà ire tó máa ń bá ìbẹ̀rẹ̀ ọdún rìn àwọn kan ti gíráàpù ẹ̀ èèyàn kan á máa pé àyẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún yìí náà ni ó ẹ̀ṣẹ̀ fẹ́ pín sí méjì kó ṣáà tó parí màá rí ti tèmi ṣe jòkó síbẹ̀ kó máa ní wàá rí ti tẹ̀ ṣe má dira má múra sọ́rọ̀ ara ẹ̀ ẹ jẹ́ àmúra sọ́rọ̀ ara wa àdúrà ló ń gba agbára kọ́ sí ìsẹ́yìn bá ti tèèyàn jẹ́ tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan protection àwọn cleanser náà ni gbogbo ẹ̀ ló wà available tí a lè lò àwọn lọ́fíńdà àdúrà wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wẹ ọṣẹ ẹlòmíì máa ní táwọn bá wẹ ọṣẹ white ó máa jẹ́ kára yún àwọn mo ní àwọn iṣẹ́ tí mo fọṣẹ Ghana ṣe tó jẹ́ pé Ghana soap ni mo fi ṣe ó wà. Mo dẹ̀ tún ẹlòmíì àtún ní àwọn ò lè wẹ àwọn white soap àwọn joy soap yẹn àwọn lọ́ọ̀sì àwọn blue soap àwọn ò lè tẹ́ bá lè lò yẹn Ghana soap wà tó máa jẹ́ kí skin yín kó wà pa. Ẹ̀yin tẹ́ bá sọ pé ètí ẹ̀ fẹ́ lo ọṣẹ mo ní oil tẹ́ lè lò oil Ṣẹ́gun wà oil àánú wà mo dẹ̀ ní lọ́fíńdà àánú lọ́fíńdà ìbùkún gbogbo ẹ̀yin mọ́mì mi business owner àwọn nǹkan tẹ́ lè lò nídìí ọjà yín tí business yín máa boost ṣe rí ilé ayé yìí èèyàn máa ń rí ní òní tẹ́ bá ti lo iṣẹ́ tíṣẹ́ ti píkì fún yín tẹ́ bá ti lò tán ẹ kàn sinmi díẹ̀ kẹ́ tún rí ní ìwẹ̀ tí ẹ bá ti lo iṣẹ́ tó bá ti lè píkì fún yín tẹ́dẹ̀ ti lo iṣẹ́ yẹn tán ẹ sinmi díẹ̀ ni ẹ má rẹpẹtẹ wípé everything ti wà okay kíníkan ẹ má rẹpẹtẹ
ẹ kàn sinmi díẹ̀ kẹ́ tún renew ẹ̀. Òun ló fi máa ní téèyàn bá yìnbọn èèyàn máa tún kì ni. Ewé téèyàn bá renew ó máa soko. Ẹ gbọ́dọ̀ máa renew iṣẹ́ ni, that is ilé ayé yìí. Àwọn oníṣẹ́ ibi tó bá rí pé ó ti dira wọ́n fi ẹlẹ̀, fífi tó fi ẹlẹ̀ yẹn ìbínú ló fi ẹlẹ̀, wọ́n lọ lúgọ síbì kan ni. Wọ́n wá fún ẹ ní time ìwọ ò dẹ̀ mọ̀. Tí time yẹn bá wá pé tó rí pé yes ó ti túra lẹ̀, ó ti jókòó ti rẹpẹtẹ, ó ti wo pé yes ọkàn ẹ ti balẹ̀, wọ́n wá ó rí fọ́ọ̀sì wájú tàtẹ̀yìnwá lọ, wọ́n wá ní double. But tí wọ́n bá ti mọ̀ wọn rẹ̀, tí wọ́n náà rí inú ẹ̀ tó rí inú ẹ̀, ọ̀rọ̀ wọn wá padà dàbí ọdẹ tó ṣọ́ Olódùmarè, orí àjà ló máa kú sí. Wọ́n wá kú síbi tó ti lúgọ, tó ti ṣọ́ ẹ pé ẹ má wọ iṣẹ́ tó lò yẹn máa tó tán lára ẹ̀, à gbámú lójú pálí, à gbámú kò ní rántí iṣẹ́, wọ́n wá kú síbẹ̀. So ẹ jọ̀ọ́ jẹ́ ká tọ́jú ara wa. Ṣé ilé ayé, maybe it's because I'm a spiritual somebody o, mo ti rí different cases. Different cases ni mo ti treat. Mo ṣe jọmọ kékeré. A lot of things. Àwọn nǹkan bí tó wà jẹ́ pé máa sọ fún àwọn pé wá ìtẹ́ wá ń wò wọn tó fi dàbá ìmọ̀ yín lọ́wọ́. Lẹ́dí kí àwọn ọmọ ní ilé ayé. Bóyá torí èmi wá jẹ́ ọmọ ìyàwó òlì ni o, bóyá torí ojú ọ̀nà ta fi mí sí láti ilẹ̀ ni mo ṣe mọ̀ pé ilé ayé èèyàn ò rẹpẹtẹ o. Èèyàn kì í ṣe kí ni mo pè, èèyàn kì í rẹpẹtẹ. Òun ló máa ń mú babaláwo dífá ọ̀rọ̀ mú láti tún wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀, láti fẹ́ mọ ohun tó tún máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀run àbí kí lẹ́yìn tí ń pè yẹn, wọ́n á tún ifá dá ní babaláwo máa tún dífá ọ̀rọ̀ mú láti lè máa mọ ohun tó bá tún fẹ́ ṣẹlẹ̀, láti lè máa mọ orú ìgbésẹ̀ tó bá tún máa gbé, láti tún máa mọ orú iṣẹ́ tó máa tún ṣe. Bó ṣe wà fún babaláwo ló wà nínú Quran, ló wà nínú Bíbélì náà. Bible jẹ́ kó yé wa pé máa fi àdúrà ra ìgbà padà torí búburú ní gbogbo ọjọ́. Bible ò jẹ́ kó yé wa pé ọjọ́ kan ọjọ́ ayọ̀ tí kò ní ibi. Bá ṣe máa sọ pé ọjọ́ ajé ó níbi tiẹ̀, bá ṣe máa ní ọjọ́ ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ìyẹn ò ní kí ibi má ṣẹlẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun o. Bá ṣe máa ń pe ní ọjọ́ àánú ni ó lọ́jọ́ ibi tiẹ̀ náà wà nú ẹ̀. Bíbélì ó pé ó là fún wa ní búburú ní gbogbo ọjọ́, kò yọ ọjọ́ kan sẹ́yìn. Ìwọ wá lọ sinmi olórẹpẹtẹ pé mo ti lo iṣẹ́ ọkàn ti balẹ̀, kò séwu mọ́, kò sí kíní kan mọ́. A pity will not pity himself. Bọ́rọ̀ ilé ayé ìṣeré ni ojú òní ti wà. Ẹ bá mi fọ́ ètò ìsíta. Ẹni tí tẹ bá fẹ́ máa bọ̀ wá sílé DK African Store. Ẹ̀yin dáàdì mi aṣọ wà, ẹ̀yin mọ́mì mi aṣọ wà, jewelry ó wà. Ẹni fẹ́ ra purse. Tí bá sọ fún yín pé lẹ́ni Saturday, prógrámù ẹlẹ́kẹta tí màá ṣe lẹ́ni rẹ̀. Mo ṣe prógrámù lé ní ṣọ́ọ̀bù títí mo rojọ́. Mo tún dé ilé, mo tún wá rojọ́ again. Ṣé èèyàn kan ló tún fẹ́ ra aṣọ tó ń ṣe mẹ́sẹ̀jì mi? Èèyàn kan ló tún fẹ́ ra ìjà yìí. Ìtẹ̀wọ́ kan lọ wá àwọn tó fẹ́ ra pọ́ọ̀sì yẹn náà kí wọ́n kọ́ dá àwọn yẹn lò. Mo ti gbàgbé. It is well with me. Nǹkan tó túbọ̀ wá jẹ́ kí n gbàgbé ni pé wọ́n fẹ́ ra bàtà náà, mi ìdẹ̀ ní bàtà. Ọlọ́run máa ṣe àmàta bàtà náà. Gbogbo lówó lámàtà. Ìta bàtà. Àti UK ní mẹ́sẹ̀jì yẹn ti wà. Ẹ jẹ́ kí round up kí wá lọ wá mẹ́sẹ̀jì yẹn. UK number ló fi mẹ́sẹ̀jì mi pé ó fẹ́ ra bàtà àti purse. So anyway, ẹ jẹ́ kí n lọ wá nọ́mbà yẹn kí n lè attend sí wọn dẹ̀ láwọn order tí mo tún ti rí kí n lè lọ dá wọn lò. Mo ń tajà lé. Mo ń tajà nílé. So kò síbi tí mi sí kí n tajà. Bí mo bá jí lọ́gànjọ́ òru tí mo rí fóònù mi tí mo mú báyìí tí mo rí mẹ́sẹ̀jì pé àwọn èèyàn ti béèrè DK ṣé kí ni wọ́n ó wà. Ìtí ò bá sí màá attend sí wọn. So ẹjọ́ torí Ọlọ́run lágbára Ọlọ́run ò ní ṣe yín níṣẹ́ lágún ṣe kú. Ẹjọ́ ẹ ṣàánú ọmọ ṣiṣẹ́ Lady K. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní mi ṣe ọmọ ṣiṣẹ́ mo gbà bẹ́ẹ̀. Ẹ ṣáà wá bá mi ra ohun tí mò ń tà. Ojú òní tí mi níwá yín tí gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà ẹ̀ ní mọ bòjì ọmọ ó dàbọ̀.